Oríkì àwọn òrìṣà ilẹ̀ káàárọ̀ òjíire apá kejì oríkì Ifá Ọ̀rúnmìlà. Oríkì Ifá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà bàbá Àgbọnmìrègún ẹlẹ́rìí ìpín atúnrú ẹni tí ò tó wọn ṣe ikú dúdú àtẹ́wọ́ ọ̀rọ̀ ajẹpo mákò òdòdó tí ń du orí ẹlẹ́mẹ̀rẹ̀ àtọ́bàjáyé májàyà lọ́lọ́ asánpalẹ̀ kú làgbòrò ọ̀pẹ igi ìràdà ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ọmọ kèrègbè jánírènírè ọmọ sàkà bí àbò ọmọ èékánná òjẹ́kùn ọ̀rọ̀ adéegun ará Adó Ẹ̀wí ará Òkìtì Ẹ̀fọ̀n ará Ọ̀tágbẹ̀dọ̀ ará Ìgbàjọ ará Ìrẹsì ará Ìkọ̀lé ará Òkè Ìtàsẹ̀ ará Ìwọ̀ràn níbi ojúmọ́ rere ti ń mọ́ wáyé àkókò olókùn alágo làgé tí ń mú ara òkìdán le eégún olúfẹ̀ tí sánmọ̀rìwò pàkó kò gbé ní tì kò lá ní tì ọ̀kínkín tí mú eyín erin fọ́n ọ̀sẹ̀sẹ̀ asẹ̀ bí ẹ̀gà ọlọ́jà ẹ̀rù òun ìbòjò àṣíkú padà àjẹdùn òògùn ọmọ ẹkùn àjí ìkìíkú Ọ̀rúnmìlà ajomi sanra Ọ̀rúnmìlà àjókí Ọ̀rúnmìlà àjíkẹ̀ Ọ̀rúnmìlà ajé fọ̀rọ̀ rere lọ. Oríkì àwọn òòṣà ilẹ̀ káàárọ̀ òjíire.